ìyá nìyáà mi. Tí n bá róhun tó péwó ju wúrà lọ, ìyá mi ni n bá fi wé. Àlúùlù kéré láti fi ìyá mi wé, ó péwó jù bẹ́ẹ̀ lọ. Àbíamọ abọ̀já gbọ́ọ̀rọ̀ lọlọ́kọ̀ tó wà mí wá sáyé. Ẹ kíra fún màmá mi. Ṣé tinú oyún ni kí n sọ ni? Oyún pẹ̀lú máṣúmátọ̀ rẹ̀, tàbí tìgbà mò ń bẹ lọ́mọ ọwọ́ tí ojú rẹ̀ di kòríkòsùn ooru, tàbí tìgbà mò ń rákòrò tí ò ní fẹ́ kí iná fi ọwọ́ mi ṣèfàjẹ, tàbí tìgbà mò ń rìn ẹ̀gún ìgbágó ò gbọdọ̀ gún mi lẹ́sẹ̀. Mo dàgbà tán ìwé wù mí. Ẹ kíra fún màmá mi. Èmi ò jẹ́ sọ̀yá mi digi ìtayín, bẹ́ẹ̀ mi ò jẹ́ sọ̀yá mi digbá àkólẹ̀. Gẹ̀gẹ̀gẹ̀ lèmi ó máa gbé bí ẹyin. Lẹ́yìn Elédùmarè òun làjíkì mi, lẹ́yìn Adẹ́dàá òun làjígẹ̀ mi. Ó tayọ kí n pè é lórìṣà, ó tayọ kí n fi wé nǹkan kan. Odídẹrẹ́ mi ò ní yé wípé ìyá nìyáà mi. Ẹ jọ̀wọ́ ẹ kíra fún màmá mi.